ọ̀rẹ́ mi wá nìyí. Ìwọ gan mò ń bá wí. Wá kó o gbọ́ṣẹ́ ta tún ní jẹ́ fún ọ. Wọ́n ní wí fún ọ pé gbogbo aṣọ kọ́ làásá lóòrùn. Bẹ́ẹ̀ ni, gbogbo aṣọ kọ́ làásá lóòrùn. Gbogbo ọ̀nà kọ́ làá fi hàn àlejò. Ẹni tó fẹ́ ọ lónìí ó lè dẹni tí ò fẹ́ ọ mọ́ bó dọ̀la. Má tanra rẹ̀. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lónìí ó lè padà dọ̀tá tí ń lépa ẹ̀mí rẹ bó dọ̀la. Bẹ́ẹ̀ ni, àbí kí lójú ò ti rírí láyé yìí. Gbogbo aṣọ kọ́ làásá lóòrùn. Má fi gbogbo àṣírí rẹ hàn ọ̀rẹ́ rẹ. Kọ́bà tí fàṣírí pamọ́. Yorùbá ní pé ohun a bá fi pamọ́ ní níyì. Kò sẹ́ni tí ó mọ̀ pé irun orí pọ̀ ju irun bòmíì lọ. Má gbára lọ́rọ̀ orí ahọ́n. Ojulari, ẹ̀dá ò rọ́kàn. Ojulari ìfẹ́ ò dénú. Ṣàkíyèsí ara rẹ. Ìwọ náà wo ogun tó ń dojú kọ, ogun tó ń jà. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ ìpilẹ̀ṣẹ̀ àwọn ogun náà? Ẹni a fẹ́ la mọ̀, mẹ́ni tó fẹ́ ni dénú. Yé fìyà jẹra rẹ nítorí àìlè fètè métè. Bẹ́ẹ̀ ni, nítorí àìlè fètè métè, yé dààmú ayé ara rẹ. Gbogbo aṣọ kọ́ làásá lóòrùn. Jẹ́ káṣeyọrí rẹ ó polongo ara rẹ̀. Má polongo àṣeyọrí tí ò tí ì dé mọ́. Ihun tó sọ pé ó ṣe, ìyànjú tó ń gbà tí ò tí ì yọrí tó ń sọ síta. Ibẹ̀ ni wọ́n ń gbà tí wọ́n fi ń fogun jayé rẹ̀. Tí ẹ gbìyànjú wò, fọ̀rọ̀ síkùn bí àgbà, fàṣírí pamọ́. Bẹ́ẹ̀ ni, wá wo tí ó játùbọ̀ tán rẹ̀. Iṣẹ́ tán ní jẹ́ fún ọ lónìí nù o. Kí Èdùmàrè jẹ́ o gbọ́ mi lágbọ̀ọ́yé kó o sì lè ṣàtúnṣe. Wọ́n ní o mọ̀ wípé gbogbo aṣọ òun kọ́ làásá lóòrùn. Ire o.